Bíbélì ní ìjẹ́ nìkan ni wà tí ó bá fẹ́ kọ́ ilé tí kò ní jókòó kí o ṣe ní tí à ń pè ní ká ṣe ìṣirò ká gbé yẹ̀wò báàgì sìmẹ́ǹtì mélòó la lò búlọ́ọ̀kì mélòó la lò nítorí pé nígbà bá bẹ̀rẹ̀ tí o bá mọ ìwọ̀n tó o nílò nígbà bá ṣe dídàjì yóò wá di àkọ́pàtì. Mi wa ba lowo ma bo pe ah sori eni yi o pe ni to fi ko lede half bayi ti o fi pari e abi ta leni na to fe lo si ogun ti ko ni joko ko se isiro awon opo ta ko lo sogun ilo ni o na wa lati le jagun segun o na lo wa difa fun ijoba ipinle eko ti won gbe ajo kan kale ajo iti wa tipetipe sugbon awon eyan wa won lo anfani yi ajo wo ni o na ni a pe ni ajo LASSRRA Lagos State Residence Registration pe awon wo ni won gbe ni ipinle Eko agba melo la ni omode melo la ni awon agbegbe yi kiti ni won nilo se ile eko ni won ma nilo ni abi hospital abi ile igbafe abi kiti ni won nilo idi eyi ni ijoba ipinle Eko won se gbe ajo LASSRRA sile pe e wa foruko le o ka te mo iya wa ta wa ni ipinle Eko ka mo iye ni tin gbe adugbo kankan ka mo ti won fe ka mo ti won nilo seyin ti se LASSRRA ti yin won ti wa ni opo ti ti wa se o sugbon won pada wa lati wa gba kaadi won ki te ni ajo LASSRRA kini won se gangan ki won duro fun leyin etemi mo le mi so yi o boyo to ni nkan mi ti won tun duro fun gbogbo eleyii o ni alukoro ajo LASSRRA ti won ba alalejo laaro yi mama wa Lawal Basira ni won ma ṣalaye fun wa e kaaro ma o e kaaro a ko ọdun o awa niyan emi wa sọpọ e to ajo LASSRRA lẹyin awon etemi ti menu bayi kini ti e tun se e kaaro gbogbo ile adeku popo sisin odun emi wa se popo e laye ami LASSRRA je Lagos State Resident Registration Agency ajo yi ijoba Eko gbe kale lati le plan lati le mo gbogbo iye awa ta n gbe ilu Eko LASSRRA wa fun olugbe ilu Eko ko kin se fun awon to wa lati ilu Eko olugbe te ba wa lati Ghana te ba n gbe Eko te ba wa lati Sierra Leone te ba n gbe Eko o ti dandan ke foruko sile pelu ajo LASSRRA lati fi le mo ba se ma plan fun yin ìyẹn ni àjọ LASSRRA bẹ́ẹ̀ni wọ́n ń ṣe àwọn bó ni a ti lè wá fi orúkọ sílẹ̀ a lè forúkọ sí a ní different registration outlets gbogbo local government LCDAs a wà ńbẹ̀ headquarters wa ó wà ńbẹ̀ a wà ní Adéyẹmí Bero a wà káàkiri a tún wá ní àwọn private partners tí a ṣẹ̀ṣẹ̀ tún wá gbà LASSRRA tá à ń sọ yìí LASSRRA ti wà tipẹ́tipẹ́. 2011 ni a create LASSRRA but 2013 la bẹ̀rẹ̀ sí ní register àwọn èèyàn